mi ton fun o oto ore o fe mi ton fun o ore o fe ti kulege ore o fe mi ton fun o Moki waku bo si abe ito ti oni ti se ti ori ofe ti ojo toni adura mi fun iwo kan ti o n gbo mi yi ni wi pe Olorun yo fi ire ati anu re wa ori oruko mi ni Timothy Olutunde Olawi ti John Nazareth Baptist Church oga nla ni agbegbe apata ni ilu Ibadan akori oro mi ti owuro yi ona ni nje ireti wa fun Israeli nje ireti wa fun Israeli e je ki agbadura ni oruko Jesu Kristi Olorun alagbara to mo gbogbo Olorun to je Olorun atunse eyin ni mo kepe ni akoko yi ba pa julo lori awon oluworan yi bi pe ki iwo Olorun ko laye won koja nipa se agbara oro re ti o jade ki won le di eni ti o ra anu gba ki igbe aye won ko ma se wa bakan na ma nitori pe o ni ohun kan pataki ti o fe lu oro na fun je ki o le wa si muse ninu aye won ranse re to fe lu agbara latoke wa Olorun gbe wo iranse re bi mo ba ti lanu Oluwa ko kun tori pe wo lo gbogbo ninu ohun gbogbo ni oruko Jesu Oluwa wa ami akori oro mi bi mo ti so e je ki a lo sinu bibeli kika ninu iwe extra ori kewa ese ikini si ikarun iwe extra ori kewa ese ikini si ikarun ti o ka bayi pe nigbati extra si ti gbadura ti o si jewo pelu ekun ati idojubole niwaju ile Olorun ijo eniyan pupo ku ara won jo si odo re lati inu Israeli jade wa ati okunrin ati obirin ati awon omo wewe nitori awon eniyan na sokun gidigidi Shekaniah omo Jehieli lati inu awon omo Elamu dahun o si wi fun Ezra pe awa ti se si Olorun wa ti awa ti mu ajeje obirin lati inu awon eniyan ile na sibe ireti nbe fun Israeli nipa nkan yi nje nitori na e je ki awa ki o ba Olorun wa da majemu lati ko gbogbo awon obirin na sile ati ru awon ti won bi gege bi imo extra Oluwa mi ati ti awon ti o wa riri si ase Olorun wa ki awa ki o si mu se gege bi ofin na dide nitori oran tire li eyi awa papa yi o wa pelu re mu okan le ki o si se extra si dide o si mu awon olori ninu awon alufa awon omo lefi ati gbogbo Israeli bura pe awon o se gege bi oro won yi won si bura eke haleluya eke haleluya ti a ba kiyesi ibi kika wa ti oni yi a o ri wipe isele kan lo sele eyi to mu ki extra ki o bere si gbadura pelu omije loju re o n bebe fun idariji ese ki si lo sele ohun to sele na ni wipe awon omo Israeli ti won je alaigboran ti won jiya aigboran won nigbati a ko won leru ti a ko won leru lo si ile ajeji nigba to to akoko ti won ra anu gba ta da won pada nigba ti won de ile Jerusalem kan ninu awon ranse Olorun ti a npe ni Ezra yi o ri awon omo Israeli pe opolopo won ni won ti se lodi si fi Olorun sugbon eni ti iye re si o na la pe ni Shekaniah iyen ni omo Jehieli o kiyesi pe ijiya
ti opolopo awon baba nla awon omo Israel nje papa julo to bi igbekun ti won wa ko to ri pe won ra anu gba yi ko se leyin agboran won kesi ni won se Olorun ti so fun pe nigba ti won ba de ile ti won lo won o gbodo fe obirin to yato si omo ju won o gbodo fi ajoju obirin ku won ma ti pase iborisa won yi awon omo Israel pada kuro ni waju Olorun eleyi ni agboran ti won se opolopo won lo se awon obirin yi si bi awon omo fun won awon omo ti won bi nigba ti won wa kuro ninu igbekun yen won ko awon aya yen pada wa sile ati awon omo won nigba ti iranse olorun ri won o ni abajo ase n to bi ijiya ni yi nitori pe awon eyan won ti se si olorun nitori na won fe obirin ajeji won tun bi awon omo pelu eleyi ni igbese ti o wa ye ki won gbe ti a ba kiyesi ese wura yen ni Ezra orikewa ese keji abala bi re kisi ni bibeli wi nibe o ni awa ti sesi olorun wa ti awa ti mu ajoji obirin lati inu awon eniyan ile na sibe ireti nbe fun ile Israeli nipa nkan yi abala bi yen wi pe sibe ireti nbe fun Israeli nipa nkan yi bo tile je pe won mu awon ajeji obirin wo arin ara won wa ati awon omo ti won bi sugbon ti won ba le se nkan ti iranse olorun yi menuba o ni ireti si tun wa kesi ni ti iranse olorun bere lowo won o ni je nitori na ese keta e je ki awa ki o ba olorun wa damaje mu lati ko gbogbo awon obirin wa sile obirin na sile ati ru awon ti won bi gege bi maestro oluwa mi ati awon ti o wa riri si ase oluwa wa ki awa ki o si mu ise gege bi ofin na ohun ti olorun nbeere ni okan to wa riri to beru ohun olorun awon eniyan won yi ti kose lara olorun won se lodi si ife re won fe ajoji obirin won si bi awon omo nipase won sugbon nitori pe won ra anu gba iranse olorun kiyesi wipe ireti si tun wa ireti wa fun igi ta be ni ori ni bibeli wi oni to ba gboorun omi oni yo tun soji pada oni ireti wa fun awon omo Israeli ti won ba le ko awon obirin ajeji yen sile ti won si ko won tomotomo olorun yo tun dam soro won eleyi ni igbese ti Ezra mu ki won gbe opolopo won si setan lati se be won ko awon iyawo won won mu awon omo won pelu won ni ki awon mama won ki won ma ko won pada lo si ilu abinibi won eleyi ni olorun bere lowo iwo olugbo mi ijo je mo wi pe ti olorun ba ma gbe igbese lati da o pada si ipo re atijo nibi ti ayo re ti kun yen nitori pe gbogbo ohun to n se tele to ba kiyesi nigba to wa ninu oluwa o ri pe gbogbo adawole re lo n yori si rere o ri pe ngba ti o n se ife olorun leleyi farahan nitori pe kini nitori pe inu olorun n dun si e sugbon ni kete to ti kuro niwaju olorun nipa sise elodi si ofin re eleyi mu ki olorun o pada awon yoruba won a maa so ninu oro won won ni ti olorun ba fe pada leyin eniyan a o ni gbo girigiri ese re ijo je mo wipe awon omo Israel ti won se si olorun yi to koya je won awon ota wa bori won won wa fi won se ti o wu won won fi ya je won won wa ri ara won gege bi alailagbara nigba te yen ba po niwaju olorun satani a ma fi ya je eyan lopolopo tori na iwo olugbo mi lowuro yi mo ro ye aye re wo lati ibere titi de opin iwe ise apostoli orikete se kokandini ogun o ni nitori na e ronu ki e piwada e ronu piwada ki e si tun yi pada o ni ki a le pa ese yin re ki itura ko le ti pa si olorun wa bi a ba ri enikeni ninu eyin olugbo yi ẹni tó jẹ́ wípé ó ti kíyèsí ìgbé ayé rẹ̀ wípé bí nǹkan ṣe yẹ kó lọ kò lọ bẹ́ẹ̀
o kiyesi pe satani ni owo re yi ni o mu ki iya o ma jeun lo mu ki o n pe ninu ipanju lo mu ki ikoro wonu aye o mo fe ko se bi awon omo israeli ti se nipase idari emi olorun lati pase sekanaya nipase neima nipase esra won gbe igbese won ronu won wa yi pada bi gbe igbese ironu pa iwada ni wipe ohun to mu ki igbe aye re o wa ni oko ikoro yen nje ko sile latoni lo wa yi pada si odo olorun bere ni ajo re tutun lotun pelu olorun wa ri pe a da o pada sinu ipo eyi ti o fe ko wa nitori pe ni kete ti awon ma israeli se leyi be ni ayo won bere si kun pe o padanu nkan tabi ohun miran mo fi da oloju to ba le ronu loni to pa iwa reda to koju si olorun to si bere fun eto re leyin igba to ba ronu pe wada tan olorun a si da awon gbogbo ikolo re a da pada bibeli so wi pe nigba ti olorun da ikolo si oni pada o lo da bi igba ti won laala nigba ti olorun ba to ba towo bo aye re wa ri pe iserere re a wa bere lotun olorun ni mo pe o ohun lo ni gbogbo ipa ati agbara to ba wa le gboju soke ko ma wo jesu ohun ni olupilese ati alase pe igbagbo wa to ba le kepe yo down ohun rere tin be lowo re yen a si fi le e lowo nitori pe olorun feran re o tun gbo oro iye yi labe eto ori ofe ojo ti oni olorun o fe ko ku si inu isoro tin be ninu aye re yen ireti si tun wa fun o arakunrin ati arabinrin to ba le pada to ronu to jewo gbogbo ese re to yi pada si olorun olorun setan lati da o pada bo sipo lati da gbogbo ikolo re pada oluwa yo si ran o lowo eke haleluya mo ni oluwa yo si ran o lowo nitori pe awon omo israeli se eleyi olorun bere igbese re o na ba le se be to ba le se be loni olorun a be aye re wo iyanu a si farahan ireti pipe ma so kala re mo gbadura loruko jesu wa ara anugba je ki a gbadura ni oruko jesu olorun alagbara olorun to gbe oro re gaju oruko re lo ti oro re ti enu ranse re jade pe ireti si wa bi ranse olorun ti wi iyen ni pe ti awon israeli ba le se atunse ohun ti oluwa n bere ni pe ka gbe igbese lati se atunse ka yi pada ninu ero okan wa ka yi pada si iwo olorun pe enikeni to ba si seru to ba se be iwo oluwa yo yi itan aye re pada mo gbadura fun awon olugbo mi bi o ti n gbo adura yi loruko jesu kristi emi to fi ronu pa iwa reda jewo gbogbo ese re fun olorun to fi ma wo jesu kristi nikan so se ti se olupilese ati alase pe igbagbo wa uru e mo ni mo gbadura loruko jesu emi olorun yo wonu re agbara to fi se be olorun yo gbe wo wa si ra anugba wa ku oloko eru wa si layo to pe ni oruko jesu oluwa wa ami mo ki fun ifarabale loruko oluwa dara fun yin bi o se nwo eto yi labe eto yen o ri bi ti won ko subscription si niyan ni pe ami yen o duro fun ipe re bi pe ko te to ba ti te ami yen o tumo si pe oro olorun to n gbo labe eto yi o te olorun o si fe ma fi emi ba lo wa si ra anugba ami keji ti a fi se ami ago yen iwo te pelu eleyi ni o ma ran o leti akoko ti reto yi o tun ma wa saye wa si le ma fi emi ba wa lo mo gbadura loruko jesu kristi a dara fun o wa si ra anugba okan re yo si bale o ba ti seto yi tan tun pin fun elomi ko le je alabapin ninu eto na be ni yo si ri loruko oluwa ami.